Ọlọ́run nìkan lálẹ́ bẹ̀ o. Jésù nìkan lálẹ́ ké sí. Ògo tó sọnù lọ́wọ́ ènìyàn. Àtẹ̀yí tán fi ẹ̀mí òkùnkùn gbà lọ́wọ́ ènìyàn. Jésù Kristi lálẹ́ bẹ̀ o kó wárí fún wa. Orin alàgbà ojú adé ni. Ayé tá a wà yìí, ayé ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ láyé. Tí Olúwa ní àṣírí tó bá yọ̀hán mẹ́ni tiwa àtọmọ láéláé. Ọ̀pọ̀lọpọ̀ wa asáni gọ̀ọ́gọ̀ káàkiri ibi igó ọnú. À ń gbọ̀ tó ń gbòsì àmì ohun tó wà nínú ayé. Inú ayé ti jìn. Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. Àwọ̀dí wákàtí àṣírí àdúà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olóye ẹsúmọ́ tòsí. Kẹ wá jẹkuru ọgbọ́n lónìí ibi tá a fẹ́ lọ lórúkọ Jésù àtẹnujẹ òní pa wá ogun tó ń ti pàṣẹ oúnjẹ wọnú ayé ènìyàn wà sákọ́ ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ojú ń rí tó èyí tẹ́ ẹ fẹ́ wò yìí kì í ṣe àròsọ o ẹni tó ṣẹlẹ̀ sí ó sọ fún mi gangan fún ara ẹ̀ kì í ṣe àròsọ ẹni tó ṣẹlẹ̀ sí ìgbà tó pa Jésù tán ó wà pẹ̀lú mi wá jẹ́ fún mi pé bó ṣe ń lọ nìyí. Ká tó tẹ̀síwájú ẹ̀jẹ̀ wonú àṣírí àdúrà yìí náà. Mo mú ọwọ́ ìmọ̀-adúrà lágbára ni. Ayé ẹlẹ́nu. Torí mo rí pé mo yọ̀ wò fúyẹ́ ju pàǹkárà lọ. Ọ̀fẹ́ tá ń jẹ. Ọ̀fẹ́ yìí táyé. Ọ̀fẹ́ yìí tí àwọn àgbà. O sì lọ́fẹ́ tá ń jẹ. Àálọ́ ta ó ṣe tà. Wọ́n mi wò. Èmi ni wọ́n ń pè ní ìyá ọ̀sán yìí. O ba gbọ́ àgbọ̀sántolú ọ̀rán àkọ̀yà ní ti làbẹ́làbẹ́. Ọ̀dà yẹn mọ̀ lónìí. Gbo ọba di lálẹ́. Gbé báàfù kan ọ̀ṣọ́ra sí i. Bá di ìdájí kan wẹ̀ sínú ẹ̀. Àìfọ̀sẹ̀ wẹ̀ o. Ọ̀ṣọ́ra sí ni. Tọ́ bá di ìdájí yóò ti tòrò. Omi orí rẹ̀ ń kọ́ wá yọ. Sórí kẹ́tẹ́pẹ́ ti dì rẹ̀. N ó fọ ní kinní kan tó fi sí i. Wọ́n sàtúmọ̀ tá sínú ẹ̀ wọ́dú. Àbẹ́yẹ sọ ọyọ ni. Àmọ́ sí yọ. Ta sínú ọyọ, ta sínú òsìkí, àjẹpọ́nulá ni. Mo bá ń lọmọ sọ́ọ̀bù rẹ bọ́ mọ ń bá yàbọ̀ mí ìyá lọ́fẹ́ ẹ̀ nàdá kú. Ìgbé ò léegun o, ṣùgbọ́n ẹni tó bá tẹ̀ yóò ti ro. Tó o sì ń ṣe ìkóso, àbó ṣe ìkóso mọ́. Mo yìí ṣe màmá. Ọ̀rọ̀ tán lọ̀rọ̀ bá bù ṣe. Ní àdúgbò rẹ, bí igbó olóúnjẹ máa bẹ́ẹ̀ ìwọ ló borí. Kogo ni wọ́n gbóhùn àgógó. Màmá mo yọrù. Ọ̀kárẹ̀ ọmọ ọdọ̀ àgbà yóò ju ọ ṣe. Sórí a bá ti parí iṣẹ́ sínú kinní nǹkan oṣù. Nítorí ọmọ sọ sí wọn sọ fún kẹ́lẹ́kẹ́lẹ́. Ọmọ ta wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ wàràwàrà báyìí lọmọ lọ́mẹ́ta tà kíní jẹ́bẹ̀. Ẹni tó bá ní òwú ọ̀tẹ́rù. Sọ pín pé tí ìtàn wọn ló mú. Ta ni jọ máa pe ni wọ́n jọ máa pàyàn. Èwo ni wọ́n pẹ̀lú ọmọ akú yanyan wájọ ọmọ yẹn? Èwo ni wọ́n pẹ̀lú ọmọ akú apá wájọ ọmọ akú yanyan? Ọmọ ẹ̀ta ní kọ́kọ́ tà kí gbogbo ẹranko tó tà. Kíní jẹ́ pọ́tà. Mo fún ọ ní òbí ayé. Omi ńlá lẹ́ yìí. Ọba ti di láàárọ̀ la kùtùkùtù kọ́ lọ yàgbẹ́ yà sínú pó. Mọ yanu sálángá o. Torí ọ ya obì ń padà. Obì tó bá yà ń. A fi gíṣe kíní gbẹ́ báyìí. Yọ wá fún mi. Ó níṣẹ́ tá a parí bẹ́ẹ̀. Mọ̀ fi sí fún ọ. Ọmọ jẹ́ ọmọ kọ́nu lánìí. N ó sọ ọdọkùnrin lónìí. Orí pé o fúyẹ́. Ẹyin tó láyé ìbáyé o. Ẹyin ìyá mi ò ṣòro ọmọ fìyà. Arógbá aṣọ mọ́ balẹ̀. Ọmọdé ni mo mú wá báyìí. Ọmọdé rí ọmọ ogun ìpínlẹ̀ fọ́. Mo fẹ́ ro ní agbára. Mo fẹ́ fún ní àṣírí àwọn àgbà. Torí pé ọmọdé rẹ ti mọwọ́ wẹ̀. Mo sì fẹ́ kọ́ bá àgbà jẹun. Arìngbínní gínigínni wọ́jà. Ẹyin ìyá mi ò sọ̀rọ̀ mọ́ fìyà. Arógbá aṣọ mọ́ balẹ̀. Mo ṣe báyé o. Ìkòkò ayédè. Ẹ ṣeun. Wọ mi wò. Ọ̀fẹ́ di alágbára lónìí.
so omo npe na ah mi yi pe ran ah melo ni mo nge melo ya melo lo waju waju mi ibi to ti pere nu so ori obi ayere o lo mo fun awon tin bo pe ran won ma tin du bayi dawon eyan je won so gonunu so ori kini e ti mo yi fun lekan o lo ju sinu omi te pon sinu agba abi duro mo abi kile mo npe o ba ti ju kini si o atakere yodo ba ti ju si atete ewu si omi amala e te se oyo e te se gagiri e te se fo ibele ti mo bu atete awon eyan fi mo siwo so ori owo akoko ton ma san kan to jeun owo omo mogoje ma dajo ogonu eyi ton ba ti jeun ton ton san iye na npe ni owo won mogo lo wo won do omo yato ladugo to ti beye won wo ko so gbon ton le da si eyi to ba ri mo enu ona shop re un ara re ni ese ari pupu shop re ori kan mo be aro to fi ndana ori mo be so gba ngot so dokun ese ah na tan je ofuye gba mo gbewo ko won kankan a lo won ta onje le si na mo ta on tan je oju ba aye wo mi wo torin to se o ti omode re ti mowo we o de ko ba gba jeun won fun won ni kini kan ekuru fufun lo mo ku mo se bo ti ko le ti e orange le ni awon te jogbe le kan jagbo eh won lo ro mo so ko o le to hun mu lowo yo won so na emi mo nje be so ri ekuru ndo mo fi se ni won mo won si ile to ngbe on la le ngba ta won yo ku ti sun tan ti won run eleja ogo won lo lohun ti eun iwo sa mo jo la lo ko mo rin ko mo yan gba na mi obi ayere mo fi peran mo fe so dokun meta won fun lera won agba won fun lera won agba diju ko lanu aiwo gba o gbe nkan mi nu oy o ti enri olana to ba en pa ju ana wu oku e bora ni obola so enri olana to ba poju ana wu oloni oho bonu o ti dokun meta se awon loba loba loye loye to ba nje re won po ti njeji edi na gbe mi kini je po ta mama yin be se ni je po ta se mu emi ni ese mi mo jopo lawa ba mi ni bo se janu won si tun ma ri o ese o kare omo dagba odo ma dagba lo ninu ese o omo yin omo rin omo yan pa nda pe baba eh seri kan e wo a kan yabu ka jeun sa opo ti sogonu sile olonje ewe mi ogun tan ko ni buka olonje gan oju ogun le baba ti ya lo un ta wo ya ki se ta rosi o en to sele si gangan gan o so fun mi o ti tan je ri dada o ti wa gbagbo dadi bayi ni bayi mo se ni ewe mi opo ni olonje eyan sogonu me eyan ko ni ko gun me awon na mo ye won ti bo de so yi te ba mu raja en to ma ku opo ara mi ni o u lo lona mi now egbo oni o ti ndohun to ba sanwo owo pe mo mu ogode o nlo bayi owo mu ti ogole lo so yen se egbo ke eyan fi iwe akowe laaro ko fi se amola fawon eyan kama je tori owo ke eyan mu onkan osun ko fi se pe ewedu ati gbegiri won si nje ke eyan mi obi ko ya mo igbe ko fi se je fawon eyan tai de niyan o wadu won si ndu je awon won ro si e won ro si onje ogun leni opo to nta nje lo ti wonu egbe isu awa ode mu o wo be lo jeun a fe gbadua
Oluwa ogun ina ko ti mo konle olonje loni fi na gbe jade ogo ti mo sonu sile eleba sile onibuka loni emi mo loni wo pada fun labe ina adua loruko Jesu e gbadua gbadua gba pelu itara gba pelu itara gba pelu itara gba pelu itara gbadua dada Jesu Oluwa wa ma fi adua isere o a si nbo ni atide e mo wi pe to ba di bi jina se lo nfiru enikan ju enikan lo ori ofe atanu ni eyin ma follow wa o so se nbi e ma ri jilegba won to ni won ba wa ja ka ma le so atiriti ta mo supo won le bori e so fun olorun buka ele ba won mo wo ti mo ti je ti mo so ogonu si loni oru lo ja nbe loni loruko Jesu da ogona pada adua loruko Jesu e gbadua gbadua oru da pada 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 Jesu Oluwa wa owo oko ti mo san sile olonje loni oruwa deni sawari e da ogona pada e ki gbe adua e gbadua mi taranta adua loruko Jesu e gbadua dada e gbadua e gbadua e gbadua e gbadua e gbadua Jesu Oluwa wa e wa gbe eleyi o si ku lori ogun arinoko e so fun olorun oluwa gba mi loni ibi ti mo ti lo jeun laye ti mo ti fori kan mo ti fori ko ti mo ti ko enako ti mo ti so ogonu si oluwa lo ni sawari be loni gba ogona pada fun labe ina la adua loruko Jesu e gbadua dada e gbadua dada e gbadua gbadua ba oluwa soro ba oluwa soro ba oluwa soro ba oluwa soro Jesu Oluwa wa o ti wo lo gbadua fun ara e lo mu na dua lo wa we ojo meta ta dua ko lo gba dada asiri ni e idande ni lo gba bo ti n gba asiri ma tun fun e o de ma ri segun loruko Jesu ogun ma se un ta ara mi re o eni ba pejo po ibi lo loruko Jesu ara pa un loruko Jesu Oluwa opolopo n be nu ide ide ainoko ile onibuka ti won de mo opo ti ku tori e ti won mo adikin tu asiri ni ẹni ẹni bá pàdé níbi kíbi lórí ẹfun ibi lórúkọ Jésù fún ní kẹpọ̀ tó lórúkọ Jésù ikú ẹ̀ lápáyín àṣẹ olúwa ni ọlọ́run aṣọ wa lórúkọ Jésù ọjọ́ mẹjọ àtún nípàdé àṣọ ìjìnlẹ̀ mí lórúkọ Jésù lùgbẹ̀lá múná àṣẹ jáde sí ọ oúnjẹ ikú tó jẹ oúnjẹ àrùn oúnjẹ sòkò lórúkọ Jésù ẹmọ kó gbé jáde kúrò nú ẹ ògo tó sọ sílẹ̀ búkà lórúkọ Jésù olúwa dá padà lónìí bí wàá ti gbàdúrà lórúkọ Jésù àṣírí kó tú fún ẹ kó gba ìṣẹ́gun kó gbọ̀nà báyọ àṣẹ orúgùn bẹ́ẹ̀ il veut qu'on a son film kakakiri adupe ese god bless you betin wo ma subscribe loruko jesus eudi asegun loruko jesus o le zombo o le batidi.